gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ìyá mi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí owó yín ni báyìí. Owó yín ni lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àbí? Bẹ́ẹ̀ ni owó mi ni. Ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn Remimatics. Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ọkọ̀ bọ̀gìnì ni o. Ṣé ọkọ̀ tó ń lepo lẹ́fẹ́ àbí ọkọ̀ tó ń loná? Ẹ jẹ́ ìlú tó ń lepo. Kí ló dé? Epo yẹn sì dá yẹn lámú owó ẹ̀. Kí ló dé? Oníná dà. Elépo lèmi fẹ́ mi ò fún níná yín lè lo níná ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí olóòtú ṣùgbọ́n wa gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá wa ẹ̀yin fẹ́ elépo ti dà. Ó dà. Tẹ́ bá ṣètò yìí kẹwàá ní 1,100 kẹ́ má sọ èdè mi yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò àfúyín lọ́pọ̀ owó lẹ́yìn ètò. Ọlọ́run á ràn mí lọ́wọ́. Tẹ́ bá ṣètò kẹwàá 10,000 tẹ̀sí níbèrè ilẹ̀ Ọlọ́run gbà ní kẹ́ máa mú lọ. Ẹlẹ́dàá mi gbogbo ẹ̀ o gbogbo ẹ̀. Ẹlẹ́dàá mi kọ 10,000. Orí mi kọ́ ya Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ ya ó dá. Ṣùgbọ́n tẹ́ bá ní ẹ fẹ́ máa dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn tẹ́ ń gba àwọn owó yín á máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Ìlú mọ̀ọ́ká nìyín kò séèyàn tó máa sọ pé òun ò mọ̀ yín. Kò séèyàn tó máa sọ òun ò mọ̀ màmá. Tabarẹ́ni tó sọ pé òun ò mọ̀ màmá. Ẹ̀yà fi sílẹ̀ bóyá o ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú wo lẹ̀ ló ń jẹ. Gbòjógo ayé lórí ilẹ̀ wá ti rógo. Ẹ ṣé ẹ káàbọ̀. Ẹ̀yin ìlú mọ̀ọ́ká ọmọ yín ìlú mọ̀ọ́ká. Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Orí ìyá mi kórí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ yẹn mo wá ní tẹ́ bá ti ń dénú ọkọ̀ yín lẹ máa rántí. Ọlọ́run ò ní jẹ́ orí bẹ́ẹ̀. Ó dáa iléeṣẹ́ kan àròtọ̀ tó ń jẹ́ prone àwọn tẹ́ bá fẹ́ fún ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sílé àwọn ni wọ́n ṣe agbátẹrù abala yìí. Àwa ní abala kan láàrin ètò pé ẹ jókòó lásán báyìí £100 ní £100 wà fún yín pé ẹ jókòó. Àwọn yẹn máa ṣe bẹ́ẹ̀ kẹ́. Tá bá ti wà láàrin ètò màá dúró màá wá béèrè ìbéèrè kan láàrin ìṣẹ́jú àyà 30 lọ́wọ́ yín. Ìbéèrè kọ̀ọ̀kan tẹ́ bá ti ń dáhùn £50 ní £100. Ẹlẹ́dàá mi bù lójú ẹ wá ṣàánú mi má jẹun wá lásán. Má jẹun wá lásán ó sọ mí dálayọ̀ lónìí. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Má jẹun wá lásán ó sọ mí dálayọ̀ lónìí. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ẹ fàjà. Ó dà fáwọn tó ti mọ̀ yìí tán sọ pé àbáwọn kọ́. Kí ló kàn yín? Ẹ ṣeun mú kí gbogbo ojú tó ń wò mí ní ilé oko àti lọ́nà òdì. Orúkọ mi ni Ìyáàfin Toyin Adewale. Bẹ́ẹ̀ ni orúkọ mi nìyẹn. Níṣó kí ni ẹ má lọ sọ̀rọ̀ jù. Má sọ̀rọ̀ jù pàṣẹ. Ó dà ẹ dúró tá bá ní à ń kà lé ní méjì ó tọ́jú mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń ṣeré. Ó ti lé lọ́gbọ̀n ọdún o. 30 ọdún. Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí ọ̀kọlà yìí wọn ò tí ì bí ní 30 ọdún. Bó ṣe wà yìí ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe tẹ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé kò tí ì dáyé. Bó ṣe rí yẹn bó ṣe rí yìí ni ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ṣeré orí ìtàgé. Ó ti yé mi.
ìyẹn ni pé ẹ ti ó yẹ ká pàtẹ́wọ́ fún yín. Ẹ dẹ̀ gbọ́ Yorùbá gan. Ọdún wo gangan lẹ bẹ̀rẹ̀? Ọdún 1999 ni mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí sanwó gidi fún mi. 1999 àti 8 ni mo bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ gba owó. Ọdún ẹ sọ ní Yorùbá. Òun náà nìyẹn. 1988. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ẹ sọ ní Yorùbá. 1999. Mi ti ṣe lè sọ nìyẹn. Ibi tó lọ fún mi lórí ọ̀fẹ́ àti sọ́dé nìyẹn. Ọdún méjìdínlógójì nìyẹn. Bẹ́ẹ̀ni. méjìdínlógójì. méjìdínlógójì. Òun tàbá ọjọ́ orí ẹ̀ nílọ́po méjì. Nílọ́po méjì lẹ ti ń ṣeré. Bẹ́ẹ̀ni. Ilẹ̀ ta sí. Òun nìyẹn o, bóyá òun ni. Bá ń fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Wọ́n ti máa béèrè lọ́wọ́ yín o. Ṣé kàkà? Tí Yorùbá bá sọ wípé wọ́n di ọwọ́ di ìṣẹ̀ sínú, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ẹni yẹn lóyún. Wọ́n bá yín wà rí. Wọ́n lóyún ni. Oyún ni. Ìgbéraga dé, wọ́n lóyún ni. Ìgbà mélòó ti kápá sókè. Ẹgbẹ̀rù yín. Wọ́n ní kò gbẹ̀rù ẹ̀, ẹlẹ́rù gbẹ̀rù ẹ̀. Wọ́n ní kò. Kí ló kọ yín? Olórí Adékúnbí Elédè. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Kí lorúkọ yín? Kábíyèsí. Kábíyèsí. Wọ́n kọ́ ọlọ́pàá dání o, kí wọ́n má lọ bèrè ní tó le jù lọ́wọ́ mi o, wọ́n yẹn kọ́ máa palẹ̀ mọ́ gbogbo wa. Kábíyèsí fẹ́ràn mi gan. Wọ́n sọ fún yín? Wọ́n sọ pé wọ́n fẹ́ràn mi gan. Nígbà tá à ń ṣe tá à ń kọ́ bí lọ́wọ́, kábíyèsí fún mi lówó. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Kábíyèsí o, ká dúpẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀ o, ẹ ṣe ẹ kú àlọ́wọ́ sí o. Kábíyèsí fún mi lówó. Ẹ sọ fún wọn pé wọ́n sọ pé wọ́n fẹ́ wá wo ibi tán fún mi ní owó tí wọ́n wá. Ẹ sọ fún wọn. Ẹ sọ̀rọ̀ sókè. Ó dà. Mi ṣe máa béèrè ìbéèrè lọ́wọ́ yín. Ṣe bẹ́ẹ̀ jọ wá ni. Ojú títì mo ti pàdé mi mọ̀ rí o. Àwa mẹ́ta là lọ lójú títì. Àpàdé. Èrò máa tó lọ. Ẹ lè kó fọwọ́ bọ̀ mí lọ́wọ́. Ó dà máa fún ọ ní ìwé. Abẹ̀rẹ̀ o. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Ṣé àìrosẹ̀? Wọ́n ló ṣàìrosẹ̀. Ó ṣàìrosẹ̀. Máa dúró o, máa rosẹ̀ o. Nígbà téèyàn kàn ẹ kí mi lẹ́yìn díẹ̀ nù. Tí mo fi kọ́ lórin. Pé kéèyàn máa rosẹ̀, máa ṣe kàbà, máa sá lọ ni. Máa ṣe kàbà. Máa sá lọ, máa dúró. Kàbà. Máa rosẹ̀, máa dúró, máa lọ. Ó ní. Ó wá ṣàìrosẹ̀. Ó ṣe àìrosẹ̀. Kò dúró ni. Ó ń sá lọ. Ṣé ó ń sáré ni? Ó ń tẹsẹ̀ mọ́ rìn. Ṣé ìrìn nìkan ni? Gbogbo àti ìrìn àtẹrẹ gbogbo ẹ̀. Bí àpẹẹrẹ tó bá sọ pé ní iṣẹ́ tó ń ṣe yìí, èèyàn tó bá rosẹ̀ ni ò ní gbé o kó má ṣàìrosẹ̀ o. Ṣé pé nǹkan ṣe kọ́mọ́kọ́mọ́ kó má tiẹ̀ má dára ẹ̀ dúró, máa ṣe kọ́mọ́kọ́mọ́ sí iṣẹ́ tó ń ṣe. Ìyẹn ni pé kò ṣe that's it. Mi ò ṣe tún sọ èmi kẹ̀ mi ì sọ bẹ́ẹ̀ o. Ẹ tọ́ra yín olóòtú o, ẹ tọ́ra yín o, ẹ má kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Kí n tọ́ra mi. Ẹ tọ́ra yín o. Kí n tọ́ra mi. Ẹ tọ́ra yín. Gba kínní ẹ̀. Béèrè. Ọlọ́run o, kí ni Yorùbá ń pè ní ìkara?
ìkárà ìkáràmásìkì kéèyàn yára sí nǹkan. mo fojú di yín lóòótọ́. ó gba kínní ẹ̀ mọ́ mi wá. lónìí àjọwọ̀ bíi ìgbéraga ìdé tí ẹ ṣá mi látẹ̀wọ̀ ẹni tó ń jàre dájú. ayọ̀ dájú. olúwa tó yẹ má jù ó dùn mí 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 yáàṣ ó dùn mí. àwọn ló máa fún mi ní nǹkan àwọn ló máa fún mi ní nǹkan tó lọ àwọn ló máa sọ ẹgbẹ́ yìí ẹgbẹ́ yìí tẹ parẹ́ yìí bàbá ló máa san. ó dùn mí ó dùn mí ṣá. ó dùn mí gan. ó dùn mí. tí n máa fi kúrò bí mi tún ní sọ ha. tí bá sọ pé tí Yorùbá bá ń pe nǹkan ní ẹ̀rìmọ̀ kí ló túmọ̀ sí? nǹkan tó tóbi tó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀. ẹ̀rìmọ̀ tẹ́lẹ̀kẹ̀ ẹgbà. a dúpẹ́ lọ́wọ́ dádì. ibi tá mi lọ ládé yìí o ibi tá mi rè. kí ni Yorùbá ń pè ní ìpẹ́ǹbù? ìpẹ́ǹbù. ẹ jọ̀ọ́ ẹ kí mi díẹ̀. wọ́n ní kò sí pẹ́ǹbù. nínú kí ni? nínú nǹkan tá à ń sọ yìí àbí kẹ́ gbà á. kò sọ́nà àbájá kan. kò sí ọ̀nà tí mo lè bá já ju kí n ṣàgbà lọ. kò sí ìpẹ́ bù ní kéèyàn bù nǹkan àbí ìpẹ́ kò sí àti ṣoríire ní kò sí pé kò sí pẹ́ǹbù ń bẹ̀. kò sọ́nà ẹ̀bùn téèyàn lè gbà láti ṣoríire o gbọ́dọ̀ ṣáàṣì ni. àbígbà tó ní iṣẹ́ ayé ni fújì káyọ̀ ò ní jẹ́ ń gbádùn èmi kàn ṣàyọrí délẹ̀ pa ṣe é lànà ni ó jẹ́ṣẹ́ ayé á ṣe é lànà ni báyọ̀ ò jẹ́ gbádùn á ṣe é mo ló yàjẹ́ ní táyé gbàgbé á ṣe é lànà ni. orin yẹn ọ̀rọ̀ yẹn ló gbé orin yẹn wá kì í ṣe pé ìpẹ́ǹbù ni o kò sí ìpẹ́ǹbù sí ìdáhùn tẹ́ fẹ́ dáhùn ẹ máa dáhùn ìṣáájú. bẹ́ẹ̀ni. kí wàá ní ìpẹ́ǹbù yẹn? ìpẹ́ǹbù ní pé ó di dandan dán. kò sí ọ̀nà tí mo lè gbà já sí. téèyàn bá ń lọ báyìí ó ṣáà máa lọ láti bí débi kò sí ìpẹ́ǹbù ń bẹ̀. kò sọ́nà àbáyọ mi ju kò sọ́nà àbújá kankan. kò sí yẹ. àbújá. mo ń lo ọpọlọ mi láti ìrántí èdè Yorùbá yẹn àbújá yẹn. kò sábùjá èèyàn gbọ́dọ̀ kò ṣe pé o ṣẹ̀ṣẹ̀ ṣetán nílé ẹ̀kọ́ gíga lọ́jọ́ kejì o ní o fẹ́ máa wa ọkọ̀ bọ̀gìnì ẹ wo ìdúró ẹ̀ lọ́nà méjì lẹ́tí bẹ̀rẹ̀ sí í ṣeré ìdúró ẹ̀ lọ́nà méjì báyìí lẹ́tí bẹ̀rẹ̀ sí í ṣeré kó wá fẹ́ bẹ̀rẹ̀ kó bá ní ọ̀la kó bẹ̀rẹ̀ sí í ṣeré lẹ́nìí kó ní òun fẹ́ débi tẹ́ ẹ dé ní. kò sábùjá kankan lọ́nà. àṣìṣe ó ní orin kan sísì tó sọ pé mo fẹ́ ṣe òtẹ́ni kọ̀ọ̀kan ò ṣe rí wọ́n lójú máa rí òtẹ́ni kọ̀ọ̀kan ò rí rí mo fẹ́ kọrin tẹ́ni kọ̀ọ̀kan ò kọ rí
wọ́n láyé máa gbọ́ bíi pé wọn ò gbọ́ rí mo dẹ̀ fẹ́ lùlù tẹ́nì kọ̀ọ̀kan olùrí wọ́n láyé máa jó bíi pé wọn ò jó rí mo ní tí ń bá jìyà tẹ́nì kọ̀ọ̀kan ò bá jẹ́ rí àmì iṣẹ́ máa wá jèrè tẹ́nì kọ̀ọ̀kan ò jẹ́ rí o. ẹ kú ohùn ẹ kú ohùn. ọmọ mi kọrin. shortcut ni pẹ́ǹbù. ó yá ó dáa láàrin ìṣẹ́jú àyà ọgbọ̀n nísìnyí mo máa béèrè ìbéèrè kan ní kọ́mọ́kọ́mọ́ lọ́wọ́ yín abala yìí là ń pè ní Ganusimulapron. Ganusimulapron owó ṣe é kẹ́ ẹ sọ òkè yẹn. no èmi. ó yá no yẹn ni mo wá mú. ẹ má jẹ́ yọ mi lójú bí o. ṣe mọ̀ pé no yẹn mi ò yọ òkè yẹn mo wá yọ no yẹn. mi ì sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn o. èwo mi ò sọ èwo mi ì sọ sẹ. èwo. èyí tẹ́ ẹ sọ náà ni. ṣé o rí ṣé o kí lẹ sọ. bá mi yọ anything yẹn. a ní mi ò mọ̀ rí. ẹ̀yin tẹ́ ẹ dárúkọ wọn tẹ́ ẹ dárúkọ wọn nígbà tí mo gbé nínú ọkọ̀. tẹ́ni ìyáàfin. ẹ mọ̀ kí mi ò lè gbéyàn kí n máa kí n kàn gbé sínú ọkọ̀ níbo ló ti bọ̀ tálẹ̀ bí ẹ ń bolo kí lórúkọ ẹ mo ń ṣàlàyé fún mi nínú ọkọ̀. ìyá mi ẹ jọ ṣé ẹ mọ̀ wọ́n àbẹ́ mọ̀ wọ́n. kò mọ̀ mí. ẹ sọ̀rọ̀ sókè ẹ mọ̀ wọ́n àbẹ́ mọ̀ wọ́n. oore mo ṣe kó má dìbì mú mi lọ́wọ́. Oore ni mo ṣe kéjọ má sì sọ ọ̀dẹ̀ bí kí á bọ́ mi lọ́wọ́. Ẹ wá sọ̀rọ̀ o. Oore ni mo ṣe kéjọ má sì sọ ọ̀dẹ̀ bí kí á bọ́ mi lọ́wọ́. Àkàlà ní kéjọ jáde mo ṣe bójú lọ̀rọ̀ wa. Kéjọ jáde kó wò mí lójú. Àkàlà ní kéjọ jáde mo ṣe bójú lọ̀rọ̀ wa o. Ó yá. Níbo? Níbo là ń lọ? Níbo lẹ ń lọ táàrọ̀ ọkọ. Ó dà níṣẹ́jú àyà ọgbọ̀n èyí tẹ́ bá ti gbà 50 pound ní £50 lẹ́yọ kan. A ti bẹ̀rẹ̀ báyìí kí ni June ní Yorùbá? Okudu. Okudu. Kí ni Thursday? Budget. Ọjọ́bọ̀. Ọjọ́bọ̀ budget. Ó dà. Kí ni award? Ife ẹ̀yẹ. Kí ni àmì ẹ̀yẹ? Àmì ẹ̀yẹ. Kí ni airport? Pápá òfurufú. Pápákọ̀ òfurufú. Pápákọ̀ òfurufú. Kí ó ti tán mélòó ni mélòó náà gbà? Mẹ́ta. Rárá mi ò fún wọn. Wọ́n fún mi mo gbà á. Rárá mo ní àmì ẹ̀yẹ. No yẹn ó dáa mo fún yín. No yẹn ni mo wá yọ. No yẹn ni mo yọ. Kí mo wá ta mo ṣẹ̀ báyìí. Kí lẹ ṣe mí? Ta ni mo ṣẹ̀? Ó dáa mẹ́rin. Ìgbà pọ́ùn £200. Ni mo gbà. Mọ́ 100 pọ́ùn tilẹ̀ ó jẹ́ 300 pọ́ùn. Ẹ bá ń pàtó fún ọdún pọ́ùn. Nǹkan tí ẹ máa ṣe ni pé ẹ máa gba pọ́ùn, a máa sọ ìlànà tí ẹ máa tọ̀ láti lè gba 300 pọ́ùn yẹn. Òbúrú ẹ ṣeun. Ó dáa. Ó dáa. Kí ni Yorùbá ń pè ní túlù? Àrùn ni túlù. Túlù àrùn ni. Àrùn kí ni? Mo mọ̀ párùn ni o. Kí ni irú àrùn o? Mo mọ̀ párùn ni. Bá mi yọ. Túlù. Ṣé mi ìgbà ni? Ẹ gba àrùn ni àrùn kí ni? Àrùn ọpọlọ ni. Ó dà orí fífọ́ ló máa làyàn báyìí. Túlù yẹ. Mi ò gbọ́ pé yẹ mo ní yẹ mo fẹ́ sọ wípé ìyá kìíní nírú ẹ̀. Ìyá Kàsálí náà nírú ẹ̀. Ó yá filẹ̀. Ọlọ́wọ́.
Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn orí rẹ̀ jẹ́ remi. Remimi. Remi ló wà ní. Remire. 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 Kí ni? Remire. Ẹ fún mi lẹ́yọ̀ kan náà. Abájọ. Sọ fún mi. Ìtàlẹ̀ ń sọ fún. Ọ̀rọ̀ kan. Abájọ, òkè. Bàbá mi ló kè mí. Kí ni ìjò lọ́lọ́? Ìyá mi, ilé ìra ó ya eré àgbéléwò. Ní àwọn òbí ló fẹ́ wò yẹn. Wọ́n á wò ó. Ṣèbí ní ọdún tẹ́ ti ń ṣeré, ṣèbí kẹ́ pa àwọn ọ̀rẹ́ yín ni. Mo máa lérè kan tí mo fẹ́ ṣe. Bàbá mi ṣe. Ọlọ́run. Remire, Ọlọ́run. Mo lè sún yín síwájú lẹ́yọ̀kan bíi pé mo ṣí omi ní ẹyọkan yẹn ṣe máa rí kẹ́ wá sọ yòókù. Aláta, ilé epo ẹlẹ́ran. Oníyọ̀. Remido ni oníyọ̀ o. Ó dà ilé epo ẹlẹ́ran. Ó dà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Owó yín kì í síbẹ̀ o. Parí òwe Yorùbá yìí. Bí kò bá sí ti èékánná. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Èmi ò mọ̀. Bí kò bá sí ti èékánná. Àti ṣe kinní kan anira àti họrí anira. Lè ní kàn bá yín họ ni. Àti gbẹ́ra anira. Àti lùlù anira. Ìlú kí lẹ̀ ń lù? Ìdáhùn yẹn ó wà wájú yín báyìí tààrà. Ó wà wájú yín ó ń rè níwájú yín. Tí ò bá sí èékánná. Tí ò bá sí tèékánná. Àti rìn. Ẹ bá ìtàjọ́ fún àti rìn. Ẹ dúró. Kí ni? Kí ló ń lù? Tí ò bá sí tèékánná àti rọ́mú gángan. Kí ló máa ṣe? Ẹ sọ ọjà ẹ bá wọn sọ. Kì í ṣẹ̀yìn èékánná kò burú ó máa ń jẹ́. Àti rọ́mú gángan mìíràn. Kò burú. Ṣùgbọ́n àti gbẹ́ra náà bí èèyàn lè kánná àti gbẹ́ra yẹn náà máa nira díẹ̀ o. Èmi ò lè kan. Ẹ bá dìjẹ́ wá ń gbẹ́ra. Mi ò ń gbẹ́ra. Ìyá wa ràn yín lọ́wọ́. Yorùbá lè fẹ́ nira díẹ̀ láti kà ọ́. Ọ̀rọ̀ onípọ́nà ni ìdì. Sọ ohun méjì tí ìdì lè túmọ̀ sí. Àwa tó dúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, a ó tú agbára wa ṣe rẹ̀. A ó fi yẹ gòkè bí ìdì. Ìdì jẹ́ ẹyẹ. Ẹyẹ ni ìdì o. Ẹyẹ ni. Mo ti sọ. Kí tún ni ọ̀rọ̀ míì tí ìdì tún lè jẹ́? Ìdì bóyá ẹrù tó dì kalẹ̀. Bunch ìdì. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ bá ń pàtó fún wọn. Ẹ bá ń pàtó fún wọn. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí. Olúwatóyìn. Àfìsí Olúwatóyìn. Gígọ́ dára ẹ̀dùn. Ó ti dára fún mi. Irúfẹ́ ènìyàn wo ni Yorùbá ń pè ní alátọ̀tọ̀? Àwọn alákìrìbọ̀tò. Alátọ̀tọ̀. Ṣe sùúrù. Ní sùúrù. Alátọ̀tọ̀. Àwọn oníkiní tó wà ní ìsàlẹ̀ wa yìí tí wọ́n dá fún wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dá bẹ́ fún. Àwọn ni alátọ̀tọ̀. Àwọn ni. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ. Mélòó ni wọ́n gbà? Gba gbogbo ẹ. Ibo ló ti wá. Ọmọ Ìjẹ̀bú Òdògbólú ni mí. Lẹ́wọ̀n mi gba gbogbo ẹ. Bọ̀. Bá mi ọbọ̀ sí. Ẹ má kéde béèrè nǹkan kan lọ́wọ́ mi. Kí má kéde? Èmi gan ò ní kéde. Èmi ò ní kéde béèrè nǹkan kan lọ́wọ́ yín mọ́ nítorí mi kéde ti mọ̀ pé ẹ kéde máa sọ èdè Gẹ̀ẹ́sì kẹ̀dẹ̀kẹ́.
pẹ̀lẹ́ Tóyìn ó dùn mí. ó dùn mí ó dùn mí. ó dùn mí ó dùn mí. èdè Gẹ̀ẹ́sì ló kó bá mi o. bẹ́ẹ̀ wọ́n gbà tó mẹ́fà. ó bá gbogbo ẹ̀. mẹ́jọ. ẹ̀rọ lọ́hùn. àbẹ́ ẹ̀rọ lọ́hùn. ẹ̀rọ lọ́hùn. bá mi mú jẹ́ mu àkàn wá. ṣé ṣáyó nìyẹn. nǹkan kan ṣáyó sí yín lọ́rùn tó kúrò bí wá pé mi ò gbowó lọ. ọ̀ọ́dúnrún pọ́ùn. ń dà. tí àtẹ̀tí. náà ẹlẹgbẹ́ mi ń gbà ń bí nìyẹn. wọn ò gbà tó bẹ́ẹ̀ o. wọn ò gbà tó bẹ́ẹ̀ o. gbogbo èyí tí mò ń wo ogun ọlọ́run ṣe dáadáa. ó ti ẹ̀ dá. mi ò mọ̀ bóyá eléyìí bóyá máa wúlò fún yín. iléeṣẹ́ kan jmua wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni aṣọ bàtà àwọn nǹkan tí ni wọ́n ń ṣe wọ́n ní. àwùlò fún a máa gbé kínní ẹ̀rọ tapántẹ̀ sínú ẹ̀. bá mi gbé fún ẹ bá mi gbé fún méyọ̀ kan. mo jíṣẹ́. bá mi gbé ẹyọ kan sí wa. adúpẹ́ o iléeṣẹ́ jmua iléeṣẹ́ yóò lè jóná o. kò bá mi mú ife àmì ṣe bá mú ife ìmọ̀ mi kò bá mi fún méyọ̀ kan nílẹ̀. máa jíṣẹ́ fún. eléyìí ife ìmọ̀ mi ẹ bá mi fún méyọ̀ kan lélẹ̀. máa jíṣẹ́. àti eléyìí wọ́n fi fa omi. ẹ jọ̀ọ́ bá ń fò lórí lẹ́yọ̀ kan. lórí náà ṣọwọ́ wa. ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀ mọ́ra rí. màá kọ̀ ràn lọ́wọ́ dé màá gbé débi tí n ti gbé lójú títì mi. máa lọ lọ́jà tó èdè yìí lágara. ó yá eléyìí eléyìí ìwé náà wà ń bẹ̀ ìfàmì náà wà ń bẹ̀ pé ẹ bá mi fún mayor kún òní lè lè. kírísítì òní rẹ̀. á gbé sínú ilé ẹ̀ náà. bá mi yọ náà yẹn. mo ní wàá gbé sínú ilé ẹ̀ náà ni. kọ́tù mo sọ nìyẹn. ó dà ẹ ṣé gan ni inú mi dùn láti gbàlejò yín léni inú mi dùn gan ni ayọ̀ mi kún torí tí ẹ̀yin tí ẹbí wa tẹ́ bá lè máa nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe ìyẹn ni wípé à ń ṣe nǹkan tó dáa ó wá jẹ́ ìwúrí fáwa náà láti lè máa tún máa tẹ̀síwájú wípé nǹkan tá à ń ṣe yìí o àwọn tí wọ́n jẹ́ ṣáájú wa wọ́n nífẹ̀ẹ́ sí ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. ẹ ṣeun tẹ́ gbà mí lálejò ilé àtọ̀nà yóò ní dàrú òkè òkè lẹ́yìn máa lọ ẹ̀ ní jábọ̀ o ètò ìyá túbọ̀ gbòòrò jù sí báyìí lọ lágbára Ọlọ́run. adúpẹ́ lọ́rùn ọba mi Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntì ṣe tẹ̀ ní o àtúfò wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀ mí tẹ bá fẹ́ kópa àbẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ̀kẹ́rọ̀ tẹ fi wò wá ní sáà yìí Ọlárìkọ̀ Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèdè sọ̀dọ̀ fi roko arégbèdọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jọba kó tó dìgbà míì ire o pum. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹ yé pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Masoyinbo má ṣe Soyinbo.